Eko àṣẹ ò lè ṣiṣẹ́ lára tàwa yìí. Okay. Ẹ fẹ́ kí ojú òsì yín kan kó fọ́ àbí? Anyone ní méjèèjì báyìí jọ́ tún ìbáyìí jọ́sì kí kan sáì fọ́ láàrin ìṣẹ́jú 5 sígbà táwa yìí. Okay. Bàbá ní orúkọ Jésù. Àmín. Ayérayé inú àwọn ọ̀run, ọba àwọn ọba. Kábíyèsí. Ọba tí ó wà kí ayé tó wà. Torí wípé àwọn èèyàn mi kò ní ìmọ̀, wọ́n ń ṣègbé nítorí pé wọn ò ní ìmọ̀. Bàbá mi àti Ọlọ́run mi, mo fẹ́ kí o jẹ́wọ́ ara rẹ ní wákàtí àti àkókò tí a wà yìí. Lọ́wọ́ níbi tí ọba Sólómọ́nì wà. Báyìí, mo fẹ́ kó o kọjá lọ sínú ojú ọ̀tún òsì bàbá Sólómọ́nì. Kó o sì gba ojú òsì ọba Sólómọ́nì lọ́wọ́ báyìí. Kí ọba Sólómọ́nì bá lè mọ̀ wípé ìwọ Ọlọ́run alààyè wà síbẹ̀, kò yí padà. Tó bá jẹ́ pé lóòótọ́ ìwọ Ọlọ́run alààyè, mo fẹ́ kó o gba ojú ọba Sólómọ́nì báyìí níbi tí ọba Sólómọ́nì. Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀. Jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Torí pé èmi gbẹ́kẹ̀lé ìwọ Ọlọ́run alààyè. O kì í ṣe Ọlọ́run òkú. Mo fẹ́ kó o kọjá lọ síbi tí ọba Sólómọ́nì wà lọ́wọ́ báyìí. Kó o sì gba ojú òsì ọba Sólómọ́nì. Kó bá lè mọ̀ wípé ìwọ Ọlọ́run alààyè wà síbẹ̀, ò yí ipò padà. Tó bá jẹ́ pé lóòótọ́ ni ìwọ ọmọ Ọlọ́run alààyè wà, ká tí ó rí ìṣẹ́jú kan sí ìṣẹ́jú kejì, torí pé àṣẹ wà níbi tí àṣẹ wà. Lọ́wọ́ ojú òsì ọba Sólómọ́nì kó relé ní wákàtí àti àkókò yìí. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Àmín Jésù. Ìṣẹ́jú 5 ni àwọn áńgẹ́lì yẹn máa tún ṣiṣẹ́. Ìṣẹ́jú mélòó? Ó lè ṣẹlẹ̀ any moment from now. Ó dàbí ìṣẹ́jú mélòó ní ká fún wọn. Any moment from now. Ó dà ẹsẹ̀ ní sùúrù. Bọ́mọ̀ pé ojú òsì yín kò sí ní bó ṣe yẹ kó wà mọ́ lọ́wọ́ báyìí. Ẹ ti ń experience àwọn 1 or 2 things nínú ojú yẹn. Ẹ̀yin ẹ má wọ́ọ̀rì, iṣẹ́ mọ̀ pé gbogbo ayé ló rójú mi gbà tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ àdúrà. So ẹ jáde ní sùúrù, ẹ jẹ́ kó ń parí iṣẹ́ wọn. Okay. Ẹ jẹ́ káwọn áńgẹ́lì yẹn parí iṣẹ́ wọn. Ẹni tó ṣẹ̀ sọ̀rọ̀ tán kí ìyàtọ̀ dá láàrin àtọ̀bà Sódómà báyìí. Ṣé ìránṣẹ́ Ọlọ́run yẹn sọ́lọ́run ló rán níṣẹ́ tó ń jẹ́? Ṣé Ọlọ́run ló rán níṣẹ́ tó ń jẹ́? Nǹkan tó náà máa ṣe ọba Sólómọ́nì, ṣé Ọlọ́run ni ó fẹ́ bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní àbí Sátánì? Oh my God. Kò sí wá sí nǹkan tá a lè lórí social media mọ́ báyìí. Oh my God. Ìránṣẹ́ Ọlọ́run social media, àfikọ́ Ọlọ́run máa gbà yín, Ọlọ́run sọ yín.